eégún olóòlù nílẹ̀ Ìbàdàn. Egúngún olóòlù kì í ṣe eégún tẹ́nìkan lè rí fín. Obìnrin yòówù tó bá gbójú wo eégún olóòlù, nǹkan kan ń bẹ tí ó ṣẹlẹ̀ sírú obìnrin bẹ́ẹ̀. Eégún olóòlù jẹ́ eégún àdáyébáyé. Eégún àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá, òun lẹ́gún olóòlù. Egúngún ẹ̀rù jẹ̀jẹ̀ tí ò sí pọnripọngbà baba ńlá baba ẹni tó lè gbójú wo eégún olóòlù lójú, nítorí wípé báfin bá dárú ẹ̀ wò yóò dèèyàn. Egúngún olóòlù, eégún ẹ̀rù. Ìtàn wo ló rọ̀ mọ́ egúngún olóòlù? Báwo ni egúngún olóòlù ṣe délẹ̀ Ìbàdàn? Kí ló bí egúngún olóòlù nílẹ̀ Ìbàdàn? Ìtàn wo gan ló rọ̀ mọ́ egúngún olóòlù? Àti wípé kí ló fà á gangan tí obìnrin ò fi gbọdọ̀ fojú kan egúngún olóòlù? Oyè ẹ̀jẹ̀ àjọ débẹ̀. Èmi àràmàǹdà ọkùnrin ní ajórúkọ bí àgbàlagbà òòṣà. Èèyàn tí ó fara tàbàtì àlàpà pé mo ní kó dúró tìfura nítorí pé ayé nìkọ̀rọ̀. Àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀. Egúngún olóòlù, báwo légún olóòlù ṣe jẹ́ ńlẹ̀ Ìbàdàn gangan? Ó yá ẹ máa bá mi ká lọ. Nígbà táyébáyé, eégún olóòlù tẹ̀ ń gbúrò yẹn, tẹ̀ ń rí yẹn, kì í máa ṣe eégún ilẹ̀ Ìbàdàn. Àtìlú kan ni wọ́n ti gbé wá sílẹ̀ Ìbàdàn, nítorí pé eégún jagunjagun òun lẹ́gún olóòlù. Ọkùnrin kan bẹ tí wọ́n ń pè ní Ayọ̀rìndé Ajé. Ayọ̀rìndé Ajé yìí òun gangan ló gbé eégún olóòlù wọlẹ̀ Ìbàdàn látojú ogun. Jagunjagun òun ni Ayọ̀rìndé Ajé. Jagunjagun tó lágbára tó gbọ́n tó sì lóògùn òun láyọ̀rìndé Ajé. Ó sì jẹ́ àwọn ọ̀kan lára àwọn èèyàn ṣàǹkóṣàǹkó ńlẹ̀ Ìbàdàn ńgbà náà. Àwọn tó jẹ́ wípé bá a bá ń sọ̀rọ̀ ńlẹ̀ Ìbàdàn láyé àtijọ́ ńgbà náà, èèyàn ò lè yọ tí wọ́n sẹ́yìn ni. Òun lẹni tá à ń pè ní Ayọ̀rìndé Ajé, nítorí pé ó lóògùn ó sì jẹ́ èèyàn kànrìnkànrìn nílẹ̀ Ìbàdàn ńgbà náà. Ayọ̀rìndé Ajé, ìlú kan bẹ nílẹ̀ Èkìtì tí wọ́n ń pè ní ìlú Àgbàgì. Ìlú yìí súnmọ́ Èkìtì pẹ́pẹ́pẹ́. Ibẹ̀ gangan òun ni wọ́n ti lọ jagun. Ibẹ̀ ni Ayọ̀rìndé Ajé ló sì ti gbé eégún olóòlù wọlẹ̀ Ìbàdàn. Ìgbà tó gbé eégún olóòlù wọlẹ̀ Ìbàdàn, kọ̀rọ̀ ló gbé eégún olóòlù sí lójìgbọ̀n. Òjìgbọ̀n àjà ló gbé eégún olóòlù sí. Ṣùgbọ́n nígbà náà, nítorí pé alágbára ni Ayọ̀rìndé Ajé, alágbára ni tìyàwó tọmọ Ayọ̀rìndé Ajé. Àrà tí ń bẹ lọ́wọ́ egúngún olóòlù nígbà náà kò jọ wọ́n lójú nítorí pé alágbára ni wọ́n. Àrà wo ní ń bẹ lọ́wọ́ egúngún olóòlù tí wọ́n gbé sájà? Àrà tí ń bẹ lọ́wọ́ egúngún olóòlù ni pé eégún olóòlù ó máa mí. Kábíyèsí Elédùmarè. Tọ́ àṣẹ níbi tí wọ́n gbé egúngún olóòlù sí, ọmọbìnrin kan bẹ ń bẹ tí ó gbé gàjà tí ó máa lọ́ọ́ dọ́gbọ́n yọjú wo eégún olóòlù lájà. Àṣẹ èèwọ̀ tẹ́gún olóòlù ní ni pé obìnrin ò gbọdọ̀ fojú kan egúngún olóòlù. Ṣùgbọ́n ọmọbìnrin yìí ó ṣàmọ̀ríwọ́, a máa lọ yọjú wo egúngún olóòlù níbi tí wọ́n gbé egúngún olóòlù sí. Ẹni ẹ̀wá kọ̀rọ̀ lè bá yá. Ọba di wípé ìlú Ìbàdàn bẹ̀rẹ̀ sí ní dàrú. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọge gún mú ọmú ń gbẹ, àtọ̀ ń gbẹ mú ọkùnrin ọ̀dọ́ ní kórópọ̀n. Kábíyèsí Elédùmarè. Ìlú Ìbàdàn bẹ̀rẹ̀ sí ní dàrú, àjàkálẹ̀ àrùn dé. Lẹ́yìn èyí wọ́n gbé Fájẹlẹ̀, ẹlẹ́rìí ìpín, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ, ọmọ ṣàkàgbé àgbọ̀n, ọmọ èékánná ọwọ́ tí ò jẹ́ kùn wọ́n họra tó èdè pọpọlọ tán. Wọ́n gbé Ìfájẹlẹ̀. Ifá ní nǹkan kan bẹ tí wọ́n ṣe. Wọ́n lọ bọ òkè Ìbàdàn àtàgé ọlọ́mú òrù. Lẹ́yìn tí wọ́n bá bọ òkè Ìbàdàn tán, òòṣà kan bẹ, egún kan bẹ tó ti wọlé Ìbàdàn tẹ́ni tó ní sì ti gbé e pamọ́. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín wípé Ayọ̀rìndé Ajé yìí ó jẹ́ kan lára àwọn tó lẹ́nu ń bẹ nílẹ̀ Ìbàdàn gbà yẹn nítorí pé gbajúgbajà ògbójú jagunjagun ni. Tọ́ ìgbà tọ́rọ̀ yìí di àhín, ó ti sọ àtayányán. Ayọ̀rìndé Ajé mà fọhùn sókè. Ó ní èmi ni mo lọ sílùú Àgbàgì tí mo lọ jagun tí mo sì gbé egúngún kan wá. Egúngún olóòlù ló kọ rẹ̀. Ìgbà tí wọ́n tún dífá pé ṣé eégún yìí gangan ni Ifá ń sọ, Ifá ní bẹ́ẹ̀ ni eégún t'Ayọ̀rìndé gbé wọlé Ìbàdàn òun ni Ifá òun lòun ń sọ. Bí wọn bá bọ eégún yìí kí wọ́n sì bọ òkè Ìbàdàn, Ìbàdàn ò ní rójú, Ìbàdàn ò ní ráàyè.
tọ́ wọ́n ṣe bí fáṣe wí o, wọ́n mẹ́kù wọ́n mẹ́ja, wọ́n mú àkàrà gìrì wọ ẹbọ, wọ́n èé ṣẹ́gun ẹ̀kọ́ gìrì, wọ́n fi yangan já yangan ni wọ́n fi rí yangan dá lára. wọ́n gbẹ́bọ, wọ́n pèsè ọ̀kàkà ẹbọ tí kagúnláyà, wọ́n bọ òkè Ìbàdàn, wọ́n sì ṣètùtù fún Egúngún Olóòlù. láti ìgbà náà ni ló ti wá di wípé Egúngún Olóòlù wá di eégún pàtàkì ńlẹ̀ Ìbàdàn. alágbára lẹ́gún Olóòlù. ìyanu tí eégún Olóòlù kọ́kọ́ ṣe ni wípé gbogbo àwọn tí ò bímọ pátápátá ni Ayọ̀nìdí Ajé ṣàdúrà fún pẹ̀lú Egúngún Olóòlù ńgbà náà. kò pẹ́ tó ṣàdúrà yìí, gbogbo wọn pátápátá tí wọ́n tọrọ ọmọ nídìí Egúngún Olóòlù nígbà náà pátápátá ni wọ́n rí ni wọ́n rọ́mọ bí. Egúngún Olóòlù bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìyanu ńlẹ̀ Ìbàdàn, ó wá di olùgbàlà tí gbogbo èèyàn ń sá pè. bí èèyàn bá ṣàìsàn bó bá dé di Egúngún Olóòlù, ìgbà tá a bá fi bojú wò bojú rí, ó ń tọ̀hún àìsàn rẹ̀ ó lọ. ẹni tó bá ní nǹkan kan tí ń dà á láàmú, bó bá débi Egúngún Olóòlù, nǹkan òun ó pòórá ni. Eégún Olóòlù lágbára ńlẹ̀ Ìbàdàn, olùgbàlà Ìbàdàn ńlá bá pé Eégún Olóòlù. tọ́ kí ló wáá dé látìgbà tí arábìnrin tó ń yọjú Egúngún Olóòlù yìí ti ń yọjú Egúngún Olóòlù ló ti dèèwọ̀ látìgbà náà ńlẹ̀ Ìbàdàn wípé obìnrin ò gbọdọ̀ fojú kan Egúngún Olóòlù. tọ́ bóbìnrin bá wá fojú kan Egúngún Olóòlù, kí ni ó ṣẹlẹ̀ sírú obìnrin bẹ́ẹ̀? èyí tí ó ṣẹlẹ̀ sí obìnrin tó bá fojú kan Egúngún Olóòlù òun ni pé ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbẹ lára obìnrin náà, yóò sì gbabẹ̀, yóò pèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. kí ni ń bẹ lára Egúngún Olóòlù tóbìnrin ò fi gbọdọ̀ rí Egúngún Olóòlù? òun ni ìgbàkọ̀ agbára tí ń bẹ lára Egúngún Olóòlù. ìgbàkọ̀ yìí, bí obìnrin bá wà ń tòsí Egúngún Olóòlù, ìgbàkọ̀ yìí yóò ti máa fún Egúngún Olóòlù lálámí pé obìnrin bẹ́ẹ̀ ń tòsí o, ọ̀gbọ́rùn. bí Olóòlù bá sì ti fojú kan obìnrin bẹ́ẹ̀, bó bá ti fa ìgbàkọ̀ yìí yọnú àkọ́, bó bá ti nà á sí irú obìnrin bẹ́ẹ̀, obìnrin náà yóò bẹ̀rẹ̀ sí ní gbẹlẹ́jẹ̀ ni, yóò sì gbàbẹ̀, yóò filẹ̀ bora bí aṣọ. ọ̀pọ̀lọpọ̀ ló ti dárú ẹ̀ wò tó jẹ́ pé wọn ò sí lókè èèpẹ̀ mọ́. obìnrin kan bẹ àtìlú òyìnbó ló ti tẹ̀ lọ́kọ ẹ̀ wá ní nǹkan bí ọdún 1990. òun lóbìnrin yìí tẹ̀lé ọkọ ẹ̀ wá láti ìlú èbó. ṣé mọ̀ pé àwọn alákọ̀wé wọ́n fẹ́ràn àrékéndé? ọkọ bọ́ síta lórí ọ́fíìsì ẹ̀ ń wo Egúngún Olóòlù lókèrè, ńlọ́bà pé ìyàwó pé kò sí ohun tí ó ṣẹlẹ̀, máa bọ̀ wá wò ó. ẹ̀yìn irọ́ lásán ni, Yorùbá lẹ́fù ni, kò sí ohun tí ó ṣẹlẹ̀. obìnrin náà bá bọ́ta ní kámọ́ tí ó fojú kan Egúngún Olóòlù, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbẹ lára rẹ̀, ó sì ṣubú lulẹ̀, ó gbabẹ̀, ó jáde láyé. ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n ti sàmọ̀ré wá lórí Egúngún Olóòlù tí wọ́n sì gbabẹ̀ tí wọ́n dẹni ẹbọra. kódà ìtàn sọ fún wa wípé ọmọ tí ọ̀kan lára àwọn tó ti gbé Egúngún Olóòlù rí, ọmọ tó bí gan, ó pa á. báwo ló ṣe pa ni wípé Egúngún Olóòlù ti jáde lọ, ó ti kúrò nílé. ọmọ yìí bá ní kóun lọ dalẹ̀ nù, kò mọ̀ pé Egúngún ò tí ì kúrò ládùúgbò. àtàn tó bọ́ sí tó ní kóun dalẹ̀ nù, ibẹ̀ ló ti tẹ́tí lókèrè tó gbọ́lù, ọ̀tajú kan ó rí bàbá rẹ̀ lókèrè tó wà nínú Egúngún Olóòlù. ibẹ̀ ńlọmọ yìí gbà lọ alákejì. ṣé wàá mọ̀ wípé n tó fi mú kí Egúngún Olóòlù pa ọmọ tó bí, ó túmọ̀ sí wípé agbára kàsíàrà ń bẹ lára Egúngún Olóòlù tó fi lè pa ẹni tó bá ṣe àmọ̀rẹ́wọ́. obìnrin kóbìnrin tó bá ṣe àmọ̀rẹ́wọ́ tó bá wo Egúngún Olóòlù. Egúngún kan bẹ nílẹ̀ Ìbàdàn ńgbà kan tí wọ́n ń pè ní Tọ̀mì. Egúngún yìí ó ti mọ̀ wípé ọjọ́ kíjọ́ tí Egúngún Olóòlù bá fẹ́ jáde ńbàdàn, eégún kéégún ò gbọ́dọ̀ jáde mọ́. tọ́ eégún yìí ṣàmọ̀rẹ́wọ́, ó jáde ńjọ́ tí Egúngún Olóòlù jáde ńlẹ̀ Ìbàdàn. àwọn méjèèjì wọ́n gbéná wojú ara wọn. Egúngún Olóòlù fàgbà hàn Ìdọ̀mì. dòní tí mò ń sọ̀rọ̀ yìí o, Egúngún Ìdọ̀mì ò jáde ńbàdàn mọ́ láti ọdún tó ti jáde tó fojú kan Olóòlù. kábíyèsí Elédùmarè, nǹkan ń bẹ ńlẹ̀ Yorùbá o, ẹni tí ó bá mọ̀ ní ọmọ. agbára ń bẹ ńlẹ̀ Odùduwà, ẹni tí ó bá mọ̀ ní ọmọ. èmi tiẹ̀ fẹ́ kẹ́yìn tẹ́ ẹ máa ń sọ wípé kò sí ohun tẹ́gúngún Olóòlù ó ṣe, mo fẹ́ kẹ́ ẹ tìyàwó yín jáde kí wọ́n lọ wo Egúngún Olóòlù ká tiẹ̀ wo ohun tí ó ṣẹlẹ̀ náà. ṣé ẹ mọ̀ wípé bàtá ni ti Ṣàngó? ìlú kankan ni wọ́n máa ń lù f'Olóòlù. b'Olóòlù bá ti ń bọ̀
àwọn onílù ó máa sọ wípé gbà á ní kọ̀rọ̀kọ́rọ́, gbà á ní kọ̀rọ̀kọ́rọ́, gbà á ní kọ̀rọ̀kọ́rọ́. bí wọ́n bá ti ń sọ pé gbà á ní kọ̀rọ̀kọ́rọ̀ yìí, wọ́n ti ń sọ fún àwọn obìnrin tó bá wà nítòsí wípé ẹ paramọ́ o, Olóòlù ń bọ̀. ẹ lọ sílẹ̀ Ìbàdàn kẹ́ lọ béèrè, ọ̀gọ̀rọ̀ obìnrin ló ti gbàbẹ̀ jáde láyé látàrí pé wọ́n fojú di egúngún Olóòlù. bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ bá ní kò sí agbára lára egúngún Olóòlù, mo fẹ́ fún yín nímọ̀ràn lónìí pé ẹ ti ọmọ yín obìnrin tàbí ẹ̀gbọ́n yín obìnrin tàbí ìyàwó yín obìnrin jáde kó lọ wo egúngún Olóòlù lẹ̀ Ìbàdàn kájẹ ìwé ohun tí ó ṣẹlẹ̀ náà. ẹnìkan bẹ lẹ́yìn egúngún Olóòlù tí wọ́n ń pè ní Ato. Ato yìí obìnrin kì í jẹ oyè yìí gẹ́gẹ́ bí atọ́kùn ló ṣe rí, ṣùgbọ́n obìnrin a máa jẹ́ nígbà míì, ìyẹn tó bá jẹ́ wípé ẹni tó yẹ kó jẹ egúngún Olóòlù bóyá kọ́kọ́ bí ọmọkùnrin méjì ó wá bí ọmọbìnrin tẹ̀lé. irú ọmọbìnrin tó bá bí yìí ó ti jẹ́ Ato láti ọ̀run wá, ó sì láǹfààní àti fojú kan egúngún Olóòlù. ṣùgbọ́n kó tó di wípé yóò joyè Ato yìí, ó gbọ́dọ̀ pé ọmọ 50 ọdún tí ṣe 50 years. láti ìgbà tó bá sì ti joyè yìí kò ní láǹfààní láti pé ọdún 3 lókè èèpẹ̀ tí ó fi jáde láyé, ló fi jẹ́ pé lójú àwọn tó máa ń kàyàdá oyè Ato yìí tó bá jóbìnrin. ìyá kan bẹ tí wọ́n ń pè ní ìyá Èkótẹ̀dó olóúnjẹ. ìyá yìí òun ló tún fojú kan egúngún Olóòlù tí nǹkan kan ò ṣe é. báwo ni ìyá yìí, ìyá tá a pè ní ìyá Èkótẹ̀dó olóúnjẹ yìí, báwo ló ṣe fojú kan egúngún Olóòlù ni pé obìnrin yìí ti pẹ́ lé ọkọ, ó ti lọ̀pọ̀lọpọ̀ ọdún lé ọkọ, kò sì rọ́mọ bí. lọ́ba wá wò wípé òun fẹ́ para òun sì fẹ́ kó jẹ́ ikú tó lókìkí, òun ò fẹ́ pokùnso, òun ò fẹ́ jẹ májèlé. ó wá ní jọ egúngún Olóòlù bá jáde, òun ó pàdé egúngún Olóòlù kẹ́gúngún Olóòlù bá lè pa òun. ìgbà tí egúngún Olóòlù jáde, ìyá yìí lọ wo egúngún Olóòlù. bí ìyá ti ń bọ̀ ni wọ́n ti ń sọ fún egúngún Olóòlù pé ọ̀gbọ́n o, egúngún Olóòlù lòun ti mọ̀. ìyá yìí pàdé egúngún Olóòlù, ṣùgbọ́n níbi tí egúngún Olóòlù ti fẹ́ fagbára hàn ìyá yìí pé kó pa ìyá yìí, ibẹ̀ lẹ́nìkan ti sáré wá tó sọ fún egúngún Olóòlù pé bàbá, obìnrin yìí fẹ́ para rẹ̀ nítorí pé kò rọ́mọ bí. egúngún Olóòlù wá pàṣẹ wípé ó fẹ́ para rẹ̀ nítorí pé ọ̀rọ̀ mọ bí, látòní lọ ó sì finú soyún, ó fẹ̀yìn gbọmọpọ̀n, ọkùnrin làǹtìlanti ló bí. oṣù tí obìnrin yìí pàdé egúngún Olóòlù, oṣù yìí ló finú soyún. ní kòpẹ́kòpẹ́ ó bímọ, ó sì bí ọkùnrin, ó fẹ̀yìn gbọmọpọ̀n. láti ìgbà yìí nínú ìtàn, ìyá yìí àti àrọ́mọdọ́mọ rẹ̀ tó bá jóbìnrin, wọ́n láǹfààní láti fojú kan egúngún Olóòlù, nítorí pé àṣẹ tí egúngún Olóòlù pa ni pé lẹ́yìn obìnrin tó bá tẹ̀lé òun tó jẹ́ Ato, ẹni tó tún lè fojú kan egúngún Olóòlù tó jẹ́ obìnrin, òun nìyá tí wọ́n ń pè ní ìyá Èkótẹ̀dó olóúnjẹ yìí. bí egúngún Olóòlù bá ti wá ń kọjá lọ, bóbìnrin kan bá wà nítòsí, àwọn tó bá tẹ̀lé egúngún Olóòlù, wọ́n máa sọ wípé ọ̀gbọ́nrùn ọbẹ̀ sọ, ọ̀gbọ́nrùn ọbẹ̀ sọ. ìtumọ̀ ẹ̀ ni wípé egúngún Olóòlù o, obìnrin kan ti fẹ́ fojú kàn ó, pàjẹ́ o, obìnrin kan ti fẹ́ fojú kàn ó, pàjẹ́ o. oríṣiríṣi agbára báyìí ló wà lára egúngún Olóòlù. ìdí tí egúngún Olóòlù kò ṣe wá ṣe parẹ́ lẹ̀ Ìbàdàn ni wípé egúngún Olóòlù ó jẹ́ egúngún tó jẹ́ pé ó ti wà látayébáyé nílẹ̀ Ìbàdàn, ó sì ní agbára àti àṣẹ lórí ilẹ̀ Ìbàdàn. ǹjẹ́ gbogbo ọmọ Yorùbá ṣe ń wò mí bẹ́ẹ̀ ṣe fẹ́ kí àṣà àti ṣe ilẹ̀ Yorùbá ó parẹ́, ẹ̀yin náà ò ní parẹ́. ẹni bá wá ní kásà àti ṣe ilẹ̀ Yorùbá ó parẹ́ tọ́ okùn Elédùà. ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. ẹ bá mi pín fídíò yìí káàkiri o, tí ìgbà mẹ́ta tún máa pàdé. ire o.